ọgbọ́ ọlọ́dẹ tó bá láyà ó ló pàjánà kó ogún lọ́làbàgàmì alábí nínú ọkọ. Ajá tó bá lè sáré làbàgàmà sóun ló má gbòòrò ipa sí làbàgàmà ajá ń ṣe jẹjẹ. Iṣẹ́ ti wá bẹ̀rẹ̀ ẹ ṣe jẹjẹ kúnlẹ̀ bá súnmọ́ alábí ẹ ṣe nọ́mà. MC máa lẹ máa bá ọmọṣẹ́ ó ṣe MC mo sì ìlú olú ọmọ náà nù ọba àzùmọ̀ ọmọ ìyá jẹ máa lẹ mọṣẹ́ ó kárí kókó sàríà lẹ́sà kásà mẹ́wúrú mi jí wọ́n mi àwọ̀ tàná mi bá àzùmọ̀ ojú wẹ́ sí. Bá a sì lẹ́wọ̀n òye kúnlẹ̀ bá àzùmọ̀ aláàbí ọlọ́gbọ́n. Ẹgbẹ́ ẹjẹ́ sọ díẹ̀ torí pé a sọ pé ọlọ́dẹ tó bá gbóyà òun lè lè pàjá nagun. Ẹ̀kú kalẹ̀ ẹ̀yin ẹ̀fọ́ mi dájú dúró kẹ́ ẹ̀ dúró dèmí kúnlẹ̀ lágbàkan mi àlàbí ẹ̀ṣẹ̀ wọn. Àwọn àfáà ńlá ńlá náà bẹ níbí tó lólórin ìmùsùlùmí láláwí yíyá mẹ́ta ó lẹ́sọ̀rí dédé wọn ifá sí ọlọ́bàgàn alfàfà àrùkò ó ní ìkejì pa ọ̀nà ṣe wá sí ọ̀pùn ẹ̀fà àzùmá aláàbí kan tó lọ. Ẹ̀gbọ́n amínskín ọ̀pùn ẹ̀fà àzùmá aláàbí wọn ti wá bí. Àfàwà àmì ọlọ́run lẹ ti jẹ́jà mi ò aláàbí wọn ti wá. Sakọ́fí ni mo ṣe ọ̀pùn ẹ̀fà àzùmá aláàbí wọn ti dé bí. Líláfí mi abẹ́ mi ò kú kalẹ̀ aláàbí líláfí. Bàtà ojú sẹ́ mi wọ́n àìtí ọ̀rọ̀ àrùbá àzùmá aláàbí dédé yẹn ṣe. Ẹ̀yin olórin mùsùlùmí ẹ kú oríire bàzọ́. Ẹ̀yin olórin mùsùlùmí ẹ máa kí gbogbo àfa tó wá lórí àsìkí àláwò ẹ kí gbogbo wọn kú lọ́làbọ̀gàmì àlábí pé wọ́n ṣe ọgàn tọ́lá yìí náà pọ́nlé. Mo sọ pé ọlọ́dẹ tó bá lákì kanjú àlábí ó bá àzùmọ̀ ló lè pàjá nagun. Mo sọ pàjá tó bá lè sáré ló lè lè pé oró. Ìtumọ̀ èrò bá àzùmọ̀ ògúnlẹ̀ làbàkà aláàbẹ̀ tẹ́tí gbọ́. Ẹjọ́ torí pé ìgbàdá gọ́gọ́ bẹ̀ bí ìka lọ bí eré ká má pawó tó pọ̀ bí ìka lọ bí eré ká mọ ikò má jẹ aṣeré gbádùn bí ìka lọ bí eré kéré má ṣe é ṣe kúnlẹ̀ làbàgàmì àlàbí ẹ̀rín gbàtà kọbẹ̀rẹ̀ o. Tó bá jẹ́ pé àti cute tàbí sọ pé máa ò ṣe mọ́ kó ní dorí dọ́là níṣẹ́ ẹ̀yìn òkú lè fa àzùmọ̀ aláàbí ni wọ́n sọ. Àwa lọ lọ́dẹ dá ńlá kíkanjú iṣẹ́ ìtura òun lájà nagun. Ọmọ ìyá wà ná bí ọmọ kí ẹ kú oríire aláwìn yẹn ọ Ahmad. Ọmọ mi tó lóyà ní òkú lè bá àzùmọ̀ aláàbí tipẹ́ tipẹ́. Ọmọ mi tó lóyà ó lóyà kọrin 100% ó dúró tán ó lóyà kú lè bá àzùmọ̀ láwùyẹ ọ̀rọ̀ mẹ́ta. Èmi kan ló lóríire aláàbí ó bú ọ̀rọ̀ brighton.
gbogbo omo tan te le mi okule pasma ala bi norowo mu eyin na nawo si kan ala bi pasma ala bi nutina eyin ko nawo si kan ala bi pasma ala bi nutin monita e koren se okule pasma ala bi momo mi mo le jire korin si mi o kule la baka la bi won mo mi ni o ko le la kan si ba don kule la baka la bi apaya nu ni atara la wi e wa ma da o na tu je bebe e tu ma to e ma tu ri mi a kule ba zuma la bi very soon e mo alalubarika alubarika mi si jare okunle basma alubarika follow come egba o bo se je niyan okunle la baka ala bi e mudani a oni so gugbo ati so o ti ye gogo wa ti e ta fe so niyan a o loro gugbo ba si la ala e ba ba o e ta so e ba twist e e ma digest e ajibo ero sibi ero song ibi o ba hun yin la ba ga ba si ni ero si okun le ba si ma ala bi jiwa ala wi ye karato ala wi ye karato ki lo sele ala wi ye karato onile lalode alayiye alalubarika ni ma do bale do bale se wa jare ah do bale se wa do bale na lo se do fi ko gugun kan to se kini ah mo gba to koto do bale na ni do bale na ni do mu gugun kan to to bayi mo se la si gugun e lo wa nu e o de do bale do bale a wa ko ma ori e ma ah ko si wa na ma do bale kon kon be mo ko ma ba di wa la o egbo bashiri iwo lo ku orire tori ka ge ku orire ku le la baga mi ala bi o se dada gan iwo lo je na o o to papa ninu aku na aku le ba asma iwo lo mu dani to ba lo bi ere to ba de o gegere to ba pa iwo lo ba soro e je se nkan ba aye baba beji ala bi jiji wa iwo lo ku orire nleru ka ya to o je ba jini baba lo so pe ko je un soge awa lai mo kan ba o te okuri ayi da ni me lo un ko le ko yin dara ha abori re lo ki re yin le to yin lo je un soge afrika la gba baba si ala o se last boss emi e ku aduro ti e ku aduro ti alawiye o last boss emi o akeyin na dada okunle basma la bi ngashon ayo lori musulmi tembe nibi lobirin lokunrin baso a oni fe ma daruko okunle la baga mi alabi ka lo daruko awon kan ka ma ran ti awon kan okunle basma ala bi akidede yi akidede yin okunle basma la bi ko se kan alawiye ni ki jibo a won ni pe se kan la bi basma eyin te wa atayin te wa okunle basma la bi akigogon azola ma lokun jibo o mi ti bi ile alawiye adala ma legun jibo mo kilo mo dana ba ga iwe ale and e ma so da jo fu di pe so fe eh lo je ta te ra fu to lu ale pe ala wi ye o je mo to respect to pa so eh
lo ta ga ri se fi o ni bi o ka do so mo mo ko ko kin jade abi to ba je gbon lo ba sere ko kin jade ni awon ore mi ka do so ala o mo ko tori ba la wi ye o je ba gbe ni respect ni o kun le ba so ma le sera la o ka do so alaja beni mi sa lawa awon ti wa o ga wa ni se awon bo ti de mi won ti se faji ni bi ogun le ba tun ma ala bi gogo ati ri iba si o bro bright up amo ya wa na bi re ka su sa mo ni ala bi baba baba Hey,27th of July. Year 2017. Last Thursday of the month July. Enjoy a busy to party. Yeah. In July, you want to shoot a trip. Year 2017. I shall be good. I tell me that me special. Me I shall be. I shall be that dollar. Me don't jump. I shall be London. Tell you. Like I'm special. Me I shall be a show. Iya lo fada no re okun le bazo. Oh. Oh, gale wale. Wale mu ti unyo ko bu mi. Oko ti ya laje. Oko bu mi ya laje. Wale mi mu ti u. Le ba mo so so. Le mu ti u ale wa. Le ba mo so oko bu mi. Oko ti ya laje ni wo pe won so. Ogun kale o se mo so ni mu to je mu kaila alaje mo kwat o se so ni mu e ja wo e ba ki ka mu aya dada alaje ka mu aya me se ba e ku adu ti iruka basiri mi o
ekwa doja lawiye amede alaja kamu ani lorin ilu kwa no gbe e mo so ala bi mo le o basila tu na ki ogo o ku kale opo to je ilase mi o ta la bi oji wa omo se la se o awo la wa ka o o se ni le la o tele adare to yo se ba ta ju mu ti u agbara se e ba to ju gari awon ta agbara alagbara lo gbagbara e o ti ki sun mi awo ta golo e la o ta la bi mo le o Oh yeah, no be me o kunle la ba ka yerin la won. Oh. Alawi Ahmed. Amada. Omo la ju na ji mu mi ni badan. Oku ori re tun ni. Alaku e se o ko le osile. Adupe fo Olorun la bi o ba ka. Isile Alawi ye ni te ni oji wa. Isile Alawi ye mi te ni oju bola basura eri bola be mo aso la usha ni baba logo ni o alabi mo le ma so omo ya wa no bi mi ka su ta won ni baba oba eh eri jo baso o ya je da o ya ni ni mi o ya je ka se to o basu ka ka ta ru je Adori recognition to be very gratitude. Oya jori gbo. Ola na ni wasila. We so be many people on game basoja. Emo jala won ba. Alawi ye. Ati ki wa idu esun baba akana bi mu omo po seun sallallahu alaihi wasallam aki jesu christi o tori eyun ni gbagbo o tete wa bi Emi o gbagbo pe nikan le dina mi mo ti wo mo ti pe sa ti lo le so Emi o gbagbo pe nikan le dina mi mo ti wo mo ti pe sa ti lo le so Omo ya je oju ma je ma lagbari lekan si pese Mangori ma o ikure mo ibi ti mo ba temi ni Olorun la lati le gogo o ni gogo pe kore ti lo ni ti o wo ni sa ti le le so gogo Ogbe mo Olorun alabi ade o o se je ope ogbe ope ope ni o fi ma gba ebu ore Iga ti o na su gogo na le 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 Ọkọ fún mi. Àwọn ọmọ bàbá lọ́hùn kì í kẹ̀ ma. Ọgbẹ́ tó bẹ̀rẹ̀ lè sọ pé onílẹ̀ máa mú wa. À ń sọ fún wa ìdúró òògùn lè bá so. Tọ́lá àti dúpẹ́ nọ́mà. Àti dúpẹ́ nọ́mà. Káwọn sọ bọ́lá òògùn bá. Alaṣẹ lẹ alaṣẹ lọrun baba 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 kusa ọba niwájú ọba lẹyìn o ọba dọtun ọba tòsí ọba tàrin oyin jíwọ ọba tòkí ọba ti sálẹ a
atele bi en teni ata somo bi en taso elojo wori olorun se bi baso eyan kon na pe be ladogo tu nka ja romole eso ba ri awon ji bi salam ya abuya latifu ya fota ya karim ya kodiri ya ko yu ya kafar ya zim ya samari ya moni ya patu ya nu ya se ololo oruko ni romio mo je ka yo gba ayo si ma gba mi la pe ka ji bola o ti ku fe le la gboro lo eh ma to ni abata o li ma ke lo li ke pe lo li ru e o li wa fe oruko an tell me mo gun orin odorin na pe eyin le ni won ni ka o be de asiko yi bi a gbe yin ise lowo ni bi isile alawiye iyan lowo de eh owo de idi iroko origun merin to bi an tell me mo gun orin ran won so kale kon kon duro sibe atori stage wa kesu ma se wo be ki ja ma se sele la be ta ma pari ori o so do bu sharif wo lo ma so en fun wa ko je do bu sharif mo fun loruko mi o de ile do bu sharif sharif je ko e u je ko ja kun le la ba ka ba si ko se po won ni kokon ninu wa a mo ti ri be kò tún ta fẹ́ ṣe fọlọ́run ọlọ́run lọba alágbára ọlọ́run lórí gbogbo akúnlé ìgbà tó bá àwọn ọlọ́run ló mú wa lọ alábíọ́lá báyìíkà abọ́ká má ṣe rí irú ẹ̀ máa kúnlẹ̀ bá a sún máa alábíọ́lá láàrin gbogbo wa gbogbo ẹ̀yàn mọ́ kéékèèké gbogbo yín lẹ́ ò dàgbà alábíọ́lá pẹ́rọ́ lọ ṣẹ́rí ṣe kó ma sheriff ṣe kó o kẹ. sheriff ṣe kó o kẹ. sheriff ṣe kó o gbogbo atan. sheriff ṣe kó o gbogbo atan. ẹ ṣe tọ́lmá. Bẹ́ẹ̀ni wá lójú jẹ́mu tí òye ṣe Badmus ọ̀nà òṣè Tolma gbogbo àgbàdo. Òṣè Tolma gbogbo àgbàdo. Èèyàn ti kú lélẹ̀ ọ̀pẹ́ kàlàfi òjì wa. Wálé ticket. Ọkọ̀bùnmi Dani Oko Ìyálájé. Ọkọ̀ lòdì yí àdúrà sáyẹn òṣè Wálé. Ilẹ̀ o Badmus. Ilẹ̀ wo Elisu. Ọkọ̀ ti kú mi. Ojo Tolma. Ojo Tolma. Ọkọ̀ ti Asunẹ. Ọkọ̀ Asunẹ. Ojo Tolma. Ojo Tolma. Ojo Wale Otu. Wale Wale Ticket. Ọkọ̀ Alaja Tawa. Ọkọ̀ Alaja Tawa. Ọkọ̀ Tawa Ajinẹ. Ọkọ̀ Tibomi. Wale Mi Ticket. Ọkọ̀ Alaja Tawa. Oti U Badmus. Alabila Baika. Ojo Wale Ticket. Ojo Wale Ticket. O ti pẹ́ gan. O ti pẹ́ gan. Àwọn tí wàá nìyẹn. O ká ètò máa mi ò ti jẹ́ tún un lẹ́rìn. Àwọn àlàbí ẹ̀ tún dé. Èèyàn ta ìbátan rẹ̀ àwọn ọ̀kà níyù. Àwọn àgbára tó jẹ́ káàníù. Ọ̀kà tàgbára. Ọ̀kà àgbára tó jẹ́ káàníù. Ọmọ ọ̀ṣun tún dé tún dé. Ọ̀pùrọ̀dọ̀ ọ̀túnmá. Ọmọ tó lọ́kùn náà rẹ̀ òdìdẹ ẹsẹ̀ kẹra aláàbí mọ́ ṣe tún lọ. Wálé lòlẹ́. Ọgbà alájà tọ́wà.
I'm
Eba ju den do gada Ibrahim den do nyo gakele wa Eya mi la ba ga mo so Atara mu ti o na o debe Ojo ka su o na o debe Ojo ni igbe o na o debe O na o den do nyo ayo I be the mofo, mofo. Lego pe moru, mofo. I be mo, anogo mofo. Olotele pafu, anjo. Olotele pale, ah. Arare we di ame. Lego pe.
I will Okay, damn, Johnny, don't do that. You're crazy. You're that.
In fact, only don't let your pass my I wanna shoot a telephone. I don't know that I mean, what was the point of the me? I got to know. Don't do a goddamn day. Pass walk along with you. If I say, Joe. In fact, but tell you that I go, you sure just sick. Old daughter, if you wish it. So there, Ola Lubarika Paso, Ola Tiba Free Body, Ola Ladi Jati Tishi Paso, Kole, the Betty Toro Labaka, Sholong, Ola Tumara Shimi, like that. Only the Laro Savai, Ola Tima Washi Paso, Kole Alami. Ose Yali, Ama Marele Kumi. Eh, go say, Bay, Ola Bagi. Eh, go say, Bay. December, we go pass the night. Oh, don't pass the door, I tell you. You are the one who did it all. Yeah, go get it all, it's all on the floor. Go get it all, all on the floor. I'm gonna go out and buy all the jana. I tell you, yeah, go get it all. Here I do, oh, you boy looking for my turn, oh, you boy. I don't let you be my doctor. Eh, don't make oh, sir, let you have a way, sir, boy, you don't know about now. I don't know about now. I want to eat back, man. Then I want to go. Oh, let you my fall out, I want to eat back. Oh, sir, I want to go around, yes. Yalia, Okada installment. Okay, I know my wife. Okada installment. Yalia, Ojo. La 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 okay, Mika, Tawabaka. I call the Gary's special. I'm a boss, I call the Gary's special. I'm a lady, I don't. I mean, I don't do Mickey Bad. I don't do Big Bad. I call it, I mean, I don't. Yeah, Lia. Yeah, ya yin ni jare kun le lo yara bi o baba eh la bi o ede kun le la baba yin ni o je ta mi ni to re o akio re ni yesu o la ta mi ni to mu si ni o akere le na re mo je e yan mi la baba kun le la mi. Ah, I'm a boy, that's you. I'm a boy, that's you. I'm a boy, that's you. I don't know.
الله يهدي رانجو ما فوني تي باتو يا شوجو اكوكول لا ما قال ابي اكو الروك هادو ني باشري يو ولو كوري رو يا لوي يا يا لوي يا لوي يا لوي يا لوي يا ها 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 ها
ilu okere ajan ni gogo wa e tele ti huni e ha ori akore de ga special mojo lele di go huni ha amoda ba kini gogo gogo saria gogo america gogo ojo huni ayo de mi ago ede kini gogo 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 saria gogo Ẹ ti kó lọ lé. Oluwa lo ma risu ti fi waye Ara mi jabi oku O ma ma ba ko lo ma risu to fi dan Ejo Ala ku se ja mo sile ogun le ma so Olagbe ke ma je fa so Ba ba si ma akuru ma so yan je o baba ke ran eyan ti buro mu dende so agbawo ni leyo Osha Alaje Sakis oil Alaje Sakis Epo to ni won ta gun Elepo lo le o ma pass ma hay mo jo SS Sasa Kiru Shale gon Owo mi ko le yo kilo de Alaja sasi ha olu mo so ope o ka ti go ope la se kilo de o se bola sa de ka fo ri atu a mo ke alawuye ni adupe o se mo ke to adun ni o ku pale o 23 of September Ajibola ni asere isile ti ago na basuna gun ya lo. On the 23rd of September.